Iwo yi jejo ni ta fi ile pelu ayo ati alaafia lori eto God is still speaking now ayo ati alaafia na la mo tun ba yin o ope ni fọlọrun oba Ọlọrun ṣe àtàárọ̀ káàkiri gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ wá Fẹ́mi Ògúndáì sílẹ̀ ń gbọ́ Adaba 88.9 FM lẹ́sìn ti ń gbọ́ mi lórí ètò God is still speaking now. As usual, bàbá wa nínú Olúwa ẹni àmì òróró Ọlọ́run wòlíì àgbáyé jẹ́ ti ń nà kàkà láti mọ̀ láti rí àtijọ́ ń bẹ̀ ń bí o. Tàbá pèrè akọni nílẹ̀ Yorùbá afidalálẹ̀ garaga wòlíì àgbáyé ni Oluwambe Ojagbohunmi tọwọ̀tọwọ̀ ni mo fi ń kí yín wípé tó ẹ káàbọ̀ sórí rédíò Adaba 88.9 FM lọ́sàn. Hallelujah. I bless the name of God for bringing us here once again. Mo fi ìbùkún fún orúkọ Olúwa torí pé ó ti tún wá wá sí ìhín lẹ́ẹ̀kan sí. God is still speaking hour on radio. Ọlọ́run sọ̀rọ̀ síbẹ̀ lórí rédíò. Adaba FM. Let's pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Lord Almighty. Ọlọ́run Olódùmarè. Jesus the Son of God. Jésù ọmọ Ọlọ́run. We want to go into your word. A fẹ́ lọ sínú ọ̀rọ̀ rẹ. Send your word. Ra ọ̀rọ̀ rẹ sí wa. You are the word of God made manifest. Ìwọ ni ọ̀rọ̀ Ọlọ́run tí ó fi ara hàn. Let your word save us. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó gbà wá. Let it enlighten us. Jẹ́ kí ó fún wa ní òye. To know the truth. Láti mọ òtítọ́. That the truth may set us free. Kí òtítọ́ lè sọ wá di òmìnira. Let your word. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ. Expose. Jẹ́ kí ó sì pa yá fún wa. By light. Nípa ìmọ́lẹ̀. Every form of darkness. Gbogbo àwòrá òkùnkùn. And devices of the devil. Àti àrékérekè Sátani. In the mighty name of Jesus. Ní orúkọ ńlá Jésù. We shall begin as from this week. A ó máa bẹ̀rẹ̀ láti inú ọ̀sẹ̀ yìí lónìí. A series of teachings. Oríṣi ẹ̀kọ́. That is detailed and explosive. Èyí tí ó jinlẹ̀. The devices of the devil. Èyí tí mo pe àkọlé rẹ̀ ní àrékérekè Sátani. The devices of the devil. Àrékérekè Èṣù. As we yearn for the holiness and perfection of God. Bí a ṣe ń pòǹgbẹ fún ìwà mímọ́ Ọlọ́run àti ìṣepé Ọlọ́run. As revealed to their believer through his son Jesus. Gẹ́gẹ́ bí a ṣe fi hàn fún àwọn onígbàgbọ́ nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù. It has also become pertinent to know the nature, intention and most importantly the character of the devil. Ó sì ṣe pàtàkì pé kí a mọ ìwà àti ìṣesùn pẹ̀lú. This will not only help a believer to avoid pitfalls and temptations. Eléyìí kò ní ran onígbàgbọ́ lọ́wọ́ nìkan àti mọ ihò ìṣubú àti ìdánwò. For us to know agents of Satan who are parading themselves as children of light. Ṣùgbọ́n kí a lè mọ àwọn ìránṣẹ́ Sátani tó pé wọ́n ń fi ara wọn hàn gẹ́gẹ́ bí angẹ́lì mọ́lẹ̀. As we strive to know God. Gẹ́gẹ́ bí a ṣe ń làkàkà láti mọ Ọlọ́run. You must also know who devil is. Ó sì gbọ́dọ̀ mọ ẹni tí Èṣù jẹ́ pẹ̀lú. If Eve had known the devil who devil was. Ká ní wípé Efa ti mọ ẹni tí Sátani jẹ́. She would not have fallen into temptation. Kò bá ti ṣubú sínú ìdánwò. The Bible says. Bíbélì sọ wípé. In 2 Corinthians 2:11. Nínú Kọ́rìntì kejì. The Bible says in 2 Corinthians 2:11. Bíbélì sọ nínú Kọ́rìntì kejì, orí kejì ẹsẹ̀ kọkànlá. We are not unmindful of the devices of the devil. Pé nítorí àwa kò ṣaláìmọ àrékérekè Sátani. Now when we talk and attempt to describe the devil. Ní báyìí nígbà tí a bá sọ̀rọ̀ tí a gbìyànjú láti ṣe àlàyé Sátani. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa Sátani ni wọ́n ti ní òye èyí tó yẹ pé ó lòdì òye nípa pé bóyá ẹni dídùn kan tó yẹ pé ó burú ní ìrísí tàbí ìwo rẹ. A dark, mean and dreadful looking beast that is about to devour is what they imagine. Ọkùnrin dúdú ẹni tó jẹ́ pé ó ṣetán láti pani tàbí ẹranko búburú kan. No. Bẹ́ẹ̀kọ́. That is not the devil you are imagining. Eléyìí kì í ṣe Sátani tí a ń sọ nípa rẹ̀. That may be his agent or his handwork. Eléyìí lè jẹ́ ìránṣẹ́ Sátani tàbí iṣẹ́ ọwọ́ Sátani. Hallelujah. Ohun bàbá wa Prophet Oluwambe Ojagbohunmi ti Holy Apostles Church Ayétoro Ìlàjẹ Community ní ìpínlẹ̀ Ondo lẹ ti ń gbọ́ látẹ̀kan o níbi tí bàbá kábíyèsí Ọba Gad Ọlọ́fin Aṣọ̀gbọ́n spiritual head Ogelóyìnbó ti Ayétoro Dagunrof Ìlàjẹ Land níbi tọ́lọ́wọ́n ọba mi fi wọ́n kalẹ̀ sí o. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ pe wòlíì Ayétoro Community Oluwambe Ojagbohunmi nọ́mbà tó dọ́dọ̀ wọn nìyí 081
30,360-00-56-91-21-23 tabi 00-50-69-37-80. O ṣa gbogbo eyin taye npon loju o ṣiṣẹ bi erin to njeje eri eyin te ro pe ko si agbara bi ti gba ni mo e wo agbara olorun fun sibe to nso bi ara to nfa igi kedari ya e ma pade woli agbaye ni Oluwambe Ojagbohunmi woli aye toro community ni ipinle Ondo lori ikanni ta wa yi adaba 88.9 FM lojojo Wednesday lago meta bo si merin role lori eto ta npe ni God is still speaking olorun si nsoro sibe kini olorun so ta lo nso si kilo fe ko se kilo fe ko ko sile ko le ri itu sile ninu eyi ke yi ogun to nja o nipase oro ti olorun mo ba o so e pade woli Oluwambe Ojagbohunmi woli aye toro community Ondo state lojojo Wednesday 3:30 to 4 p.m. lori eto to ntu ide jaide lori radio God is still speaking pe baba Oluwambe Ojagbohunmi lori 081-30,360 tabi 00-56-91-21-23 tabi 00-50-69-37-80 God is still speaking on air God's way of speaking joy into your life. The most surprising and awkward yet dangerous about the devices of Satan is the dynamic nature of satanic operation. Iyalenu eyi ti o gaju nipa satani ati ise buburu re o si ni are kereke ti o wa ni owo satani. The dynamic nature of satanic operation. By this I mean that the whatever he uses, whoever he uses as an agent today is not the same person he will use as an agent tomorrow. Isi ayida yida tin be ni owo satani yi o na ni mo nso fun wa wipe eni ti satani ba lo loni tabi ohun to ba lo loni ohun ko ohun gan ko ni yo lo ni ola. So much so that it may be permanent, it may not be permanent resident in the heart and mind of those he uses, so as to make the agent not to be exposed. They be wipe ki ise re ko ma ba je baraku ninu aye awon ti o nlo ki iranse re tabi awon iko ti o ma nlo ko ma ba fi ara han fun aye, so as not to make the children of God suspect the agent ki awon omo olorun ko ma ba le da awon iranse re mo. Remember in the Bible, rati pe ninu bibeli Matthew 16:23, Matthew ori kerin din ni ogun, Jesus told almighty apostle Peter, Jesus so fun Peteru bi o se lagbara to bo se mi oye to, get thee behind me Satan, oni pada kuro leyin mi wo satani, get thee behind me Satan, pada kuro leyin mi wo satani. Who was Jesus addressing? Tani Jesus n ba soro yi. He was speaking to Peter and at the same time he was not speaking to Peter. O n ba Peteru soro, mo tun so fun wa pe ki n se Peteru lo ba soro. In this instance, ni oro yi lori oro yi, Peter himself was not aware of the spiritual manipulation taking place in his heart. Peteru fura re ko mo nipa yida yida eyi to pe esun ti mu wa sinu okan re, that gave rise to the confession of his mouth. Eyi to pe mu ki o so oro ti o ti enu re jade. Besides what Peter said, what Peter said was good in his eyes. O ti Peteru so yi o dara ni oju, and okay by earthly moral standards. O si dara nipa idunwon ti aye. No wonder the Lord declares in Isaiah 53:8, ko ya ni lenu nigba ti Olorun so ninu iwe Isaiah wipe, for my thoughts are not your thoughts, pe ero mi ki n se ti yin, neither are your ways my ways, be ni ona mi ki n se ti yin, said the Lord, be ni Oluwa wi, for that the heavens are higher than the earth, pe gege bi orun se ga ju aye lo, so are my ways higher than your ways, be ni ona mi jina si ti yin, are my thoughts higher than your thoughts, ati ero mi o yato si ti yin. Peter thought he was helping God. Peteru ronu wipe o n ran Olorun lowo, and the ministry of Jesus, ati ise iranse Jesu, but by God's divine plan, ṣùgbọ́n nípa àgbékalẹ̀ ètò Ọlọ́run, he was opposing it. Ó ń ṣe ìdojúkọ. Hence the rebuke by the Lord Jesus. Torí náà Jésù Olúwa dojúkọ. You must continuously seek for God's guidance and mercy. O gbọ́dọ̀ máa bèrè lemọ́lemọ́ ní ìgbà gbogbo fún àánú Ọlọ́run àti ìtọ́sọ́nà Ọlọ́run. To be able to overcome the devices of the devil. Kí o bá lè bọ́ lọ́wọ́ àrékérekè Sátani. Lord, Oluwa Almighty, Olodumare, have mercy on all of us. Saanu fun gbogbo wa, to be victorious. Ki a le je asegun, till your everlasting earthly glorification. Titi di igba ise logo re lori ile aye. Amen. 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 Amen.
o sa gbogbo eyin taye npon loju to nsise bi erin to njeje leri eyin te ro pe ko si agbara bi ti gba ni mo e wo agbara olorun fon sibe o nso bi ara to nfa igi kedari ya e ma pade woli agbaye ni Oluwambe Ojagbohunmi woli aye toro community ni ipinle Ondo lori ikanni ta wa yi adaba 88.9 FM lojojo Wednesday lago meta bo si merin role lori eto ta npe ni God is still speaking olorun si nsoro sibe kini olorun nso ta lo nso si kilo fe ko se kilo fe ko ko sile ko le ri itu sile ninu eyi ke yi ogun to nja o nipase oro ti olorun mo ba o so e pade woli Oluwambe Ojagbohunmi woli aye toro community Ondo state lojojo Wednesday 3:30 to 4 PM lori eto to ntuide jaide lori radio God is still speaking pe baba Oluwambe Ojagbohunmi lori 081 30,000 360 tabi 00 56 91 21 23 tabi 00 50 69 37 80 God is still speaking on air God's way of speaking joy into your life when temptations are right here or ripe nigba ti idanwo ba dide si ni it is time to pray o je akoko fun adura to pray for mercy lati gbadura fun anu and strength to overcome ati okun lati bori do not assume that you are too holy or righteous to be tempted ma se ronu wi pe boyo je ni mimoju ati olododo lati wonu idanwo your spirituality and holiness igbe aye mimo re ati eni emi re ti o je are the very things that qualify you to be tempted o je awon kan na gan to ye po ka o ye fun idanwo even Jesus our Lord was not spared Jesu Oluwa fura re ko ti e bo kuro ninu re in his holiness of being on a high mountain of separation unto fasting nigba ti o je mimo gan ti o ya re soto ninu awe ati adura lati waju olorun devil came nigba yi gan ni satani de offering the usual eye tempting and body yearning things offered Eve in the garden of eden ti o si mu nkan na wa ito pe o mu wa ba efa ninu ogba edeni Eve and Adam ate and lost their place efa ati Adam won je won si padanu ipo won why Jesus refused to eat and reclaim the lost glory and dominion back to us nigba ti Jesu nko lati je to si gba pada fun wa ogo ti a ti sonu children of the light are tempted by the devil awon mo imole ni satani ma ndowo while children of darkness are ruled by the devil nigba to je pa awon mo okuku ni satani njoba le lori it is not the plan of God that you must be tempted ki se to olorun fun pe ki a donwo but devil must always seek to destroy or frustrate the plan and purpose of God on the lives of the redeemed sugbon satani ma ngbiyanju lati ri wi pe o mu ijakule wa ba awon mo olorun lati mu ki won ye ba ko ninu ife olorun if you are tempted and you overcome nigba ti a ba danwo ti o sin bori there is the reward of promotion and growth in the Lord ere nbe fun o ati imudagba ninu Oluwa don't be afraid of temptations ma se beru idanwo it is a test o je idanwo when you are tempted nigba ti a ba danwo when you are tested nigba ti a ba yiri re wo you are trusted nigba yi gan ni o se gbarale and promoted o si gba igbega no student can pass to a higher class ko si akeko kan to le lo si ipele eko ti o ga without a test lai si idanwo or examination ninu idanwo I pray mo gbadura that every temptation gbogbo idanwo upon your life lori aye re shall be turned yo yi pada to promotion yo yi pada si igbega in the mighty name of Jesus ni oruko nla Jesu in the mighty name of Jesus ni oruko nla Jesu the spirit the word of God came to me and oro Olorun to mi wa for this week ni ose yi that every file that has been hanging gbogbo iwe ti a ti gbe ko soju kan every untreated file in offices gbogbo awon iwe eyi te pe a o I see a powerful hand of release mo ri owo olorun eyi te pe o mu releasing to you what has been hanging to si mu pada wa to you ohun ti a ti gbe what has been withheld from you ohun ti a ti gba fun o gba ko lowo e to mu pada wa fun o I pray mo gbadura that your package gbe ipin ti re get to you yo te olowo this week ni ose yi as from this week lati ose yi lo in the mighty name of Jesus ni oruko nla Jesu in Jesus mighty name I pray ni oruko nla Jesu ni mo gbadura o
ya gbogbo eyin taye npon loju to nsise bi erin to njeje leri eyin te ro pe ko si agbara bi ti gba ni mo e wo agbara olorun fon sibe to nsan bi ara to nfa igi kedariya e ma pade woli agbaye ni oluwa nbe ojagbohunmi woli aye toro community ni ipinle ondo lori ikanni ta wa yi adaba 88.9 fm lojojo wednesday lago meta bo si merin role lori eto ta npe ni god is still speaking olorun si nsoro sibe kini olorun so ta lo nso si kilo fe ko se kilo fe ko ko sile ko le ri itu sile ninu eyi ke yi ogun to nja o nipase oro ti olorun mo ba o so e pade woli oluwa nbe ojagbohunmi woli aye toro community ondo state lojojo wednesday 3:30 to 4 p.m. lori eto to ntu ide jaide lori radio god is still speaking pe baba oluwambe ojagbohunmi lori 081 30,000 360 tabi 00 56 91 21 23 tabi 00 50 69 37 80 God is still speaking on air God's way of speaking joy into your life brethren what we are saying is ara ohun ti a nso na ni wipe be vigilant e sora be prayerful e se kun fun adura devil is your enemy within satani o je ota ninu let me surprise my listeners e je kin fele ya won ti o je olugbo mi lenu by this divine revelation of the secret of the devil nipa ifihan asiri lori satani latoke wa yi by asking you the question nipa bi bi ni ibere where do we find the devil ibi wo gan lati le ri where are the places devil awon ibi wo ni possibly be located ati le ri satani esu let me answer the question eje kin dahun ibere by divine revelation nipa ifihan atoke wa the church of god is where you find the devil ninu ijo olorun gan ni ati le ri esu the holy places where children of god are gathered to worship the father in truth and in spirit awon ibi mimo ni bi ti awon omo olorun ti kora jo lati sin olorun ni that is why you will find the devil. Ibe gan ni ati le ri esu. A lot of people assume that they should be in the bush. Opolopo ero ma nro ni wipe inu igbo ni ati le ri esu. Or on mountains. Abi ki ari lori oke gan. Or under the water. Abi ki ari ni abe omi ni omi. Or under the ground. Abi ni isalele. Those are places for the kingdom of darkness. Awon ibi ti anso won yi je awon ibudo fun ijoba okuku. Where souls that are already trapped worship the devil. Nibi to je pe awon okan to je pe won ti mu ni the devil must come to the place of worship to recruit people lati ko awon eyan mora to have them under his dominion ki o le fi won si abe asakoso re before he will not take them to his kingdom ko to di pe yo ko won lo sinu ijoba re devil has no business tempting those who are already his own satan ko ni ise ise lati fowo ko tabi lati dan awon te pe won ti je ti e wo mo devil tempt believers but torment the lost satan o ma dan awon nigbagbo wo sugbon awon ni igbekun re o ma fi ya je won everywhere there is a glory nibi kibi ti ogo ba gbe wa everywhere there is a progress nibi kibi ti everywhere there is a promising talent and glory. Those are the places you find the devil. He is trying to stop the good things from coming to pass. O ma ngbinyoju lati dena orede ti oni je ko wa si imuse. Appearance and good conduct with appearance and conduct will not expose him. He is a master manipulator. Oje alayida yida. Who likes operating under disguise? Eni to ye pe o ma nse ise re ni abe etan. He is the most secretive and intelligent undercover agent in the universe. Oje angeli e to je pe o wa ninu okuku to wa ninu asiri to ma nsise ibi ninu gbogbo agbalaye. His weapon is fear. His tactics is manipulating the word of God. His antics is appearing as light, even though he is darkness personified. The devil uses people. The devil uses people and things. Whatever the devil uses is called an agent. It's called a vessel. I challenge you this day. As you are listening to this message, as by divine revelation, God is revealing the secrets and devices of the devil.
agent of the devil, iranse esu, is unto destruction. O wa fun iparun nigbose, whereas a vessel of God, nigba to je pe ohun elo Olorun, is unto honor. Yo wa fun ola, the power of choice, agbara iyan, which is the conscience of God, e to je po je eti Olorun, by the spirit of Jesus, nipa emi Jesu. Devil we attack, satani yo dojuko, and fight, yo si those people that have glory upon their life, yo si ma ba won to ni ogo Olorun ja lori aye won. So if you are being attacked by the devil, this Saturday, but in dojuko, if you have been faced by all kinds of trials and tribulations, it is an indication that there is a promise ahead of you. It is an assurance that there is a glory upon your life that he is fighting. If there is nothing upon your life, he will not fight you. The fact that he is fighting you, the fact that they are chasing you in the dream, the fact that you face all kinds of challenges in your work, in your office, and upon your career, it is an indication that tomorrow is sure, that tomorrow is good. The device of the devil is to wage war upon the promise, the promise of God upon the children of God. Hallelujah. Hallelujah. But Jesus asked me to tell you that you should not weep anymore. That you should be of good cheer. That he has overcome. That he has overcome. You only need to come to him and believe in his word. Through prayers and fasting, and you shall overcome. And you shall overcome. And you shall overcome. I pray by the power of God and the anointing that is in the name of Jesus, whatever challenges and trials and tribulations that you have been facing in your life, I speak with the authority of Jesus that an end has come to your struggle in the mighty name of Jesus. Or an end has come to your suffering in the mighty name of Jesus. Today, devil is being exposed by divine truth and revelation. Let this divine truth and revelation shake his chain, the devil's chain, out of your waist. Let it remove his yoke out of your neck. Stand up. Stand up. Begin to shake your body. Begin to exercise faith. And begin to command that your situation is changing. Begin to see a bright new light. Begin to see a bright new day. Begin to have a hope of a new tomorrow. Because our God is a God of tomorrow. The divine truth of God in his word said he has overcome. He said he has overcome. He declared on the cross of Calvary that it is finished. It is finished. It is finished. To that suffering. Today, in the name of Jesus, it is finished. To that sickness. Today, in the name of Jesus, it is finished. To childlessness. In your life, in the name of Jesus, it is finished. To joblessness. In your life, in the mighty name of Jesus, receive the power of God, receive the mercy of God in the mighty name of Jesus. In the mighty name of Jesus, it is not over. That is why you'll have life in you. That is why you are breathing. It is not over. That is why you can hear me. It is not over. Touch your flesh, you are still alive. Devil can't take your Satani life. He did not give you life. Satani take your life back. Take your life back. By confessing Jesus. Because he is life. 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 He overcame the temptations of the devil. On the mount of
on the mount of temptation. Lori, okay, idanwo ni. Therefore, nitori na, he has overcome for you. O ti segun fun o. He has overcome for you. O ti segun fun o. Say to yourself now. So fun ara re bayi. I am an overcomer. Pe emi je asegun. By the word of God. Nipa oro Olorun. In the mighty name of Jesus. Ni oruko la Jesu. Hallelujah. Hallelujah. E wo gbogbo yi te ba fe pe woli ayetoro community. Oluwambe Ojagbohunmi. Number to dodo won ni 30,360, 00, 56, 91, 21, 23, 00, 50, 69, 37, 80. Femi Ogundayin si lo wi pe to layo ati alaafia la fi pade ijoba run.